ẹnu olóko tó pọ̀ nínú ẹ̀yà ara oníjàgógó arungun gbogbo ó kọ báhun léètò àti tí ò da ẹnu ni dákun torí ọlọ́run mójútó ẹnu rẹ bẹ́ẹ̀ yóò bá là ìyẹn lè là látàrí ẹnu bẹ́ẹ̀ yóò bá sí àgbákò ìyẹn lè sí àgbákò látàrí ẹnu anábìyà muhammad sallallahu alaihi wasallam ó albala ọmọ akalbil mantik àti sórí ibú ẹ̀dá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì eré ahọ́n rẹ ni orí ẹnu rẹ ni mo lè wí mo lè sọ láyé kò sí ní tẹ́fẹ́ wí wọn ó fèsì kò sí bí ọtí lè sọ̀rọ̀ wọ́n ní àdéhùn tẹ́yìn ó kó níbi sùúrù kò tó ìtẹ́yìn ó kó níbi tẹ́yìn ti ń sọ̀rọ̀ àbámọ̀ ti bẹ́ẹ̀ ń bi pé ìbámọ̀ ni kí n mọ̀ sọ ó ju ìbámọ̀ kí n sọ̀rọ̀ lọ ẹnu mi ò ní sekú pa mí yóò là mí ni o dákun torí ọlọ́run mójútó tó bá jẹ́ pé ìtí ń wọ ẹnu ọlọ́run bá fi sáàrin àwọn èèyàn ni ó ṣe ṣe kálákòjọ oúnjẹ tá à ń jẹ ọlọ́run ló lọ oye tó ń ná lórí rẹ lórí ìyàwó lórí ọmọ lẹ́rìí fámìlì lójúmọ́ jágbà pẹ́gbẹ̀rún méjì lọ́nà lójúmọ́ àtẹ́jẹ àárọ̀ àtìtọ̀sá àtìtalẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún méjì ó yẹ wá fi ṣírò rẹ̀ lóṣù kan ó jẹ́ 60,000 èló wọ́n gbà báǹkì tí wọ́n fọ́n bù 160,000 láti january títí dénú oṣù tó àwà ìtẹ́nu ń gbà yẹn fi ń pè lárugún ẹnu bẹ́ẹ̀ dẹ̀ ni èrò pọ̀ lórí ẹnu ẹnu lèyàn fi ń soríire gbogbo tó wù síwájú ọlọ́run ọ tẹ́wọ́ síwájú ọlọ́run wàá fẹnu rẹ bèrè orí ni nínú ìtàn aláwí àwọn yorùbá tá a máa ń kà wọ́n ní láyé ẹjọ́ ejò wọ́n ní a máa fi ń di igi kódà àwọn tó a máa fi sòṣùká wọ́n nígbà wàhálà wa pọ̀ lẹ́jọ́ wa ara wọ́sọ́ ọlọ́run ọba ló bá bẹ̀ lọ́gbẹ́ ọlọ́run ò kí ló dé bẹ́ẹ̀ ṣe dábìlẹ̀ dáhà náà wọ́n fi mí ṣe tí ò dà dákun ara ni mí ọlọ́run bá ní ẹnu rẹ náà ni ó fi gba ààrẹ lẹ̀ ṣé pé àti sórí ire mi ẹnu ló wà ẹni tó fẹ́ méjò báyìí òun ló kọ́kọ́ fẹnu sọ ìfẹnusọ báyìí òun ló délé sọ pé tọ ẹjọ ìṣe tá a fi ń digi mọ o ẹnu ẹni lọ́ọ́ fi sọ fún ọlọ́run pé nfẹ́ báyìí nígbà táwọn nàbí wa ayuba alayhi salaam tó ṣàìsàn ó ṣàìsàn débi pé ara ni ìsìn faramọ pé àmúwọ ọlọ́ọ̀ni gbogbo wa fẹ́ débi ẹ̀mí rẹ ló bá tẹwọ́ sí ọlọ́run ọba mọ́ gba tí n fi ń ṣe ṣùgbọ́n àná fún ọ tí n fi sáfọ̀ mọ́ fún ọ mọ́ gba ọlọ́ni èmi ò mọ èmi rò bọ́ ń gbádùn rẹ ni ẹnu náà ló fi wí àdéhùn tí ń bẹ̀rẹ̀ ara ẹnu lọ́ọ́ fi sọ fọlọ́ pé ìfẹ́ bẹ́ẹ̀ mọ́ ta ló fẹ́ wí fún ṣé bọ́dà yí pé ọgbẹ́ ń tó tọ́ lẹ̀ ọ ń lọ bá tí ò tọ́ ní kó bọ̀ èmi mọ́ sọ ń gbogbo àwọn ọmọ ìjọ mi pátá pé mi ò rẹ̀ ni wí fún èmi ò rẹ̀ ni fọ̀rọ̀ lọ mi ò rẹ̀ ni wí fún mi ò rẹ̀ ni fọ̀rọ̀ lọ juwọ́ náà lọ aláwùmọ̀dójú tí mi bọ́ bá fẹnu ààrẹ sọ̀rọ̀ jáde báyìí fóyàn ẹ̀ńtọ́ ti ń gbé káàkiri ń bẹnu àkọọ́lẹ̀ pọ̀ sórí rè ṣé bẹ́ẹ̀ nù rẹ tí ó bò náà ló kó bọ̀ ló já yé orógo rẹ ló já rí orí dáadáa rẹ lọ́gbọ́ gbogbo àwọn tí ń wo ìsáàbù láyé nínú èèyàn ọgọ́rùn-ún lápèjúwe ti ń bẹ láyé ẹni tí ò gbúdọ̀ sọ rẹ fóyàn láyé ó jẹ 80% tó bá ti lè sọ báyìí pé mo fẹ́ se báyìí kí ni ò ní ṣe é ṣe mọ́ lórí ẹnu kí ló ń bá ká àwọn ẹyẹ lómi ló ti ṣègbè fọmọ rẹ alẹ́ pé abiyamọ ni pé abiyamọ mọ ọmọ mọ ìwọ ni o mọ̀ṣẹ́ pè mọ́ ẹlòmíì ò tiẹ̀ ká kó yóò fi yọ yìí ní agbo ìpèjọ́lẹ̀ àṣepèlè rẹ̀ àṣepèlè èèyàn tí bá tiẹ̀ wọ́n ń bínú àbí bala gidi rẹ̀ wò wọ́n kọ̀ǹtò rẹ̀ tì lórí ọ̀rọ̀ ẹnu ọmọ kòbára rẹ̀ ọlọ́run lówó ìyá kan ní sọ ìyá kẹkẹ òsì ọ bàbá kẹkẹ òsì ọ ìwọ lọ ń fẹnu ara rẹ̀ síra rẹ̀ wọ́n fẹnu kóbára rẹ̀ ọkọ mọ́ látẹsẹ̀ ẹnu lọ fi ń kọ kí ló dé lọ́jọ́ kan tọkọ tìyàwó wọ́n lówó wọn lọ́lá wọ́n sì lo sẹ̀mí tó dáa wọ́n bí mọ mẹ́rin nígbà ọdún kan táàdánwò òde ìkíní kọ́kọ́ kú níjọ́ tíyàn kú níjọ́ náà wọ́n gbé kọ́ńtrátì míì fọkọ lówó ńlá àbí rú àdéhùn wá ni oore wá ṣubú lu ìbànújẹ́ nígbà tó oṣù mẹ́fà gẹ́rẹ́gẹ́ tó ọmọ kíní kú ọmọ kejì tún kú níjọ́ kejì jọ́nà wọ́n tún gbé kọ́ńtrátì ńlá fún ọkọ ibi tí francis wá dénú níyàwó ló bá bu ọkọ sọ pé kí ló dé ọba iṣẹ́ mi wá ní ipa ní ìṣògbówó wọ́n ṣe tú ọ̀rọ̀ nígbà tó pé oṣù karùn-ún tíyàn kú lọ́mọ kẹta náà tó ń bẹ̀rẹ̀ sí ní sáìsàn bó ṣe wá bu ọkọ sónù tó yìí báyìí kú ó bà tiẹ̀ jẹ́ wọ́n wá ń gbé káàkiri ọmọdọ́dọ́ àfa ọmọ yìí ó kú kí ló dé
o le di fe nu ko e di fe nu ko bara yin ah o ni mo wi oko mi ni bo ba ti gbo ba ti ku bayi ni ri contract gba bo ko wa ti ku bayi ni rowo na oko ni ah mo bi to ti lo gbe wa afa ni wo yawo gan ni nigba wa lomage wa onja won mu oti ogbo ranti lo ba ranti o lo ti soro njo na pe wallahi to ba gbe san jai ko ma jere gbogbo omo to ba bi o ni malaika ti ma nfi ase soro o ti fa ase soro na won wa pari jandele ni won pada wa so npe ah eni yo je bi baika sa baika odi ya re lo je bi ya re ni ogboro daada se wa lo gbe san lara yawo iya re ni ko le gbe san lara iya re lo ba foro mo lo o ti je pon se pe ti malaika ti jan lo nte omo keneku omo kejeku ati bajan to belon lomo yoku toku ore ore toko re ri o gan bo si sababi lasan ni o olodun kan ni pe ko rin sakoko ni so mo fi olodun bi oda kun tori olodun mo bo se lulu ore enu re ore enu ni ojo loko ore enu ni ojo ni yawo gidi nle o wa se yawo di meri bayi to ti lo ni bi ore enu osoju o se ta isetan oran sinu le o se gbele baba re o se gbele iya re se yo wa duo ngba ti so mali se yo duo iwo yawo gbogbo awon baboko ati yoko gbogbo lo ti mu tan awon le de waju re wa ni e boda wada sugbon agba ko ni yawo to enu re o le fenu ba ti yan je ki lo fe gba nbe gbogbo ola to ba lo o si mo lo tan ma re ma ni bi oro enu so olodun jadu awo gba e dakun e moju to oro enu yin enu o se pataki atemi ati olodun jenu wo ko ba o olodun jenu wo la gbogbo dile ti n gboro yi olodun jo ma toni ma jo wo daru ko wa la awon eni olo la awla wala quwata illa bila aliyul azim. Thanks for sharing my lectures. Jazakumullah khairan. Assalamu alaikum.